bá ti kún alábẹ́là ké sí bódò bá ti kún kárẹ̀ ké sómùwẹ̀ ǹjẹ́ àwa tún dédé tòní adékólókó má lè roko adékọ́lọ́nà ó má lè yẹ̀nà àwa tún dé lónìí kọ́mọdé ọmọ bá sunkún ọmú ètò Yorùbá Dùn Yín mà tún rèé o níbi tá a ti mú ìtàn àròsọ mẹ́rìírí nì ògbójú ọdẹ nínú igbó Orúmọlẹ̀ wá sétí gbọ́yín pẹ̀lú Ọlárìnwájú Adéòsì à ń fi àsìkò yìí dúpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ atẹ̀wétà Evans tí wọ́n fún wa ní àwọn ìwé gẹ́gẹ́ bí ẹ̀bùn fún ẹ̀yin olólùgbọ́ wa ohun tó bá ti yá kì í tún pẹ́ mọ́ àkàrà oògùn ìwọ́dà ògbójú ọdẹ nínú igbó Orúmọlẹ̀ ẹ kú gbádùn tàn yìí o ẹ kú kalẹ̀. Ògbójú ògbójú ọdẹ. Ògbójú ọdẹ nínú igbó Irúnmọlẹ̀. Ẹ̀rọ ẹbọra ń bà mí o. díẹ̀ nínú àtẹ̀yìnwá. Bí ó sì ti kú tán ṣe ni mo rí tí agogo kan lù. Tí gbogbo ará ilé náà sì wá tí wọ́n tún kú sí ọ̀dọ̀ mi èmi náà bá gbìyànjú bí ẹni kí n kú ṣùgbọ́n kò ṣeé ṣe fún mi. Mo ké lẹ́ẹ̀kejì n kò gbúrò kan. Ìyá mi o. Nígbà tí ó di ẹlẹ́ẹ̀kẹta mo ké ní ohùn rárá mo sì wí pé ìyá mi ìyá mi ìyá mi èéṣe tí ìwọ kò fi dá mi lóhùn lákòókò yìí èéṣe tí èmi kò fi. Bí a ti bẹ̀rẹ̀ sí odò yìí tọ̀ ní a rí ọkùnrin títóbi kan níwájú wa. Ó gbé àpò ńlá kan kọ́ apá ó sì wà ní ìhòhò gidigbi. Lọ́wọ́ rẹ̀ ni a rí orí kìnìún ńlá kan tí ó ń jẹ ẹ́. Bí ó sì ti rí wa ó sọ orí kìnìún náà sílẹ̀ ó ń bọ̀ lọ́dọ̀ wa. Wéré lámọrin ké. Ikú rẹ̀! Ó sì fi mí fún èṣù kí ó jẹ mí ní ìyà ní ọdún 7. Bẹ́ẹ̀ ni mo gbé inú iná ọ̀run àpáàdì ní ọdún 7 gbáko. Mo padà tọ̀ Ọlọ́run lọ ní ọdún 7. Ọlọ́run sì rí i pé kò sí ìyípadà rere lára mi. Ìwọ ń yọ mí lẹ́nu, ìwọ ìrà. Ìwọ ń tàpá sí mi. Ìwọ tí kò ju kò tó nǹkan lọ. Lónìí ni èmi yóò pín orí rẹ sí méjì. Ìtàn ń tẹ̀síwájú. Àwọn èrò òkè Láńgbòdo. Kí ó sì tó di pé àkùkọ ìṣáájú kọ ní ọjọ́ kejì gbogbo ìlú ti rọ́dé wọ́n bo ilé mi ṣíkanṣìkan. Nígbà tí mo sì rí i pé inú ilé kò gbà wọ́n mọ́ mo bẹ̀rẹ̀ sí í tẹ́ ẹní sí òde. Mo tẹ́ ẹní títí gbogbo ẹní fi tán. Lẹ́yìn náà ni mo sì tún bẹ̀rẹ̀ sí ẹní wáyà káàkiri. Mo yá 150 kí n tó sinmi síbẹ̀síbẹ̀ náà kò gbà wọ́n tán. Ọ̀pọ̀lọpọ̀ ni ó dúró, ọ̀pọ̀lọpọ̀ ni ó gun orí igi, ọ̀pọ̀lọpọ̀ ni ó wà ní orí òrùlé. Wọ́n dàbí ọ̀kẹ́ àìmọye ẹyẹ ẹ̀gà tí wọ́n ń jẹ ayé wọn lórí igi ọ̀pẹ. Láìpẹ́ ọkùnrin yìí dé. Bí ó sì ti yọ sí gbogbo wa ó wí pé mo gbé tàná dànù mo gbé òmíràn dé gbogbo yín ẹ máa tún etí yín ṣe. Nígbà tí ó wí báyìí tán gbogbo wa pa lọ́lọ́. Ó sì tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ ó ní ìyanrìn etí òkun kò ṣeé kà iṣẹ́ ọwọ́ Ọlọ́run kò ṣeé sọ ní iye.
nígbà tí mo kọ́ wò yín ẹ̀rù bà mí, nígbà tí mo sì súnmọ́ yín ẹ̀rù mi fò lọ. Ní ìṣáájú mo ronú pé ìgbà tí gbogbo yín bá fi máa kú tán, gbogbo igi ìrókò igbó yóò ti tán, kò sì ní sí apákó láti fi kan pósí yín. Ṣùgbọ́n níkẹyìn inú mi dùn, mo sì rántí pé gbogbo yín kọ́ ni yóò fi ọwọ́ rọ orí kú. Ọ̀rọ̀ tí ó sọ yìí bí àwọn tí ó gbọ́ nínú. Olúkúlùkù sì bẹ̀rẹ̀ sí wípé èmi ò fọ́rọ́ rí kú ni o. ṣùgbọ́n bí wọ́n ti ń sọ èyí, ó ju ọwọ́ sí wọn kí wọ́n dákẹ́. Ó dáhùn ó sì wípé òdodo ọ̀rọ̀ bí ẹ̀gún ni ó ń rí, olódodo sì ni ọ̀tá ayé. Mo fẹ́ láti bi yín ní ohun mẹ́rin, bí ẹ bá lè sọ wọ́n fún mi, a jẹ́ pé mo jẹ̀bi ní èyí tí mo sọ nì. Bí ẹ kò bá sì lè sọ wọ́n, a jẹ́ pé ohun tí mò ń wí ni kò yé yín. Àwọn ìbéèrè mi ni èyí. Mo fẹ́ kí ẹnìkan dìde nínú yín kí ó sọjọ́ tí òun yóò kú gan fún mi. Lẹ́yìn náà mo fẹ́ kí olúwa rẹ̀ tún sọ irú ikú tí yóò pa òun. Yálà àìsàn ni yóò ṣe òun ni, tàbí igi ni yóò dá pa òun, tàbí odò ni yóò gbé òun lọ. Lẹ́yìn eléyìí pẹ̀lú, mò ń fẹ́ gbọ́ ibi tí olúwa rẹ̀ yóò kú sí. Yálà ilé ni tàbí oko ni, ojú ọ̀nà ni tàbí inú iyàrá ni, ìdálẹ̀ ni tàbí ìlú yìí ni. Kí ó má ṣe gbàgbé àti sọ fún mi ìgbà tí òun yóò fi ẹsẹ̀ kọ, ìgbà tí ìjà yóò dé bá òun àti ẹnikẹ́ni, iye ọ̀tá tí òun ti ní sẹ́yìn àti iye tí òun ó tún ní sí i láyé yìí. Kí olúwa rẹ̀ sì rántí pé ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ni ó da ikùn dé ilẹ̀. A kò mọ èyí tí inú ń rùn. Ẹni tí a fẹ́ ni a mọ̀. A kò mọ ẹni tí ó fẹ́, ẹni tí ó mọ ọjọ́ ikú òun. Kò sì sí ẹni tí ó mọ irú ikú tí yóò pa òun. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó mọ ibi tí òun yóò kú sí, tàbí ohun tí yóò ṣe òun kí ó tó di ọjọ́ ikú. Bí ó sì ti rí i pé kẹ́kẹ́ pa mọ́ wa lẹ́nu, ó dáhùn ó ní, áhà, mo wòye wàyí pé ẹ dákẹ́. Ìdí rẹ̀ tí ẹ sì fi dákẹ́ ni èyí pé kọ́kọ́rọ́ ayé ọwọ́ Ọlọ́run ní ń bẹ. Ìbá ṣe pé ó wà lọ́wọ́ ènìyàn ni, àìsàn kò bá ti sí nínú ayé, tálákà kò bá ti sí rárá, a kò bá ti gbúròó ìyọnu, kò bá ti sí ìránṣẹ́ pẹ̀lú. Olúkúlùkù ni ìbá jẹ́ ọ̀gá ní ilé ara rẹ̀. Ayé ìbá sì burú ju èyí lọ. Ọ̀rọ̀ rẹ̀ yìí yà wá lẹ́nu púpọ̀. Ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ọkùnrin náà bá bẹ̀rẹ̀ sí ìtàn rẹ̀ sọ. Ó wí báyìí pé, ẹ̀yin ẹlẹgbẹ́ mi gbogbo, mo ti rí òkun, mo ti rí ọ̀sà, ẹ̀rù omi kan kò tún bà mí mọ́. Ojú mi rí nǹkan sínú ayé. Mo ti sọ fún yín lánàá bí mo ti jìyà tó nígbà èkejì tí mo lọ sínú igbó irúnmọlẹ̀. Mo sì wí pẹ̀lú bí mo ti ṣe ìpinnu pé n kò tún ní jẹ́ ṣe ọdẹ mọ́ tàbí kí n dá ọwọ́ lé ohun líle kan. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín, ìlérí tí mo ṣe nì, ìlérí lásán ni. Mo tún ṣe ohun tí ó le. Ó ṣe ní ọjọ́ kan báyìí ni, àkókò òwúrẹ́ tilẹ̀ ni, ó sì pẹ́ kí n tó jí. Nítorí láti ìgbà tí mo ti di olówó, n kò tètè jí lówùúrọ̀ mọ́. Ìrònú kò ń jẹ́ kí n sùn lóru. Ní àkókò tí mo ti gbé ọdẹ dé lẹ́ẹ̀kejì nì, tí àwọn obìnrin ìlú wa rí pé mo di olówó, ogunlọ́gọ̀ wọn bẹ̀rẹ̀ sí wá sí ilé mi. Èmi náà sì ń fẹ́. Owó ni wọ́n ń wò tí wọ́n fi ń fẹ́ mi. Wọ́n a máa wí pé, owó la mọ̀, a kò fi tiwa ṣe. Owó làwa mọ̀. Bí o tilẹ̀ ń fi ìbọn nà wá, tí o sì ń fi àpò ọdẹ gbá wa lórí. Máa fi gbá wa lórí. Àfi dandan bí a fẹ́ ọ. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n láìpẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí rí ìwà ọdẹ mi àti ìwà jàgídíjàgan tí mo fi ń bá àwọn ewin àti ẹranko lò nínú igbó, ọ̀kọ̀ọ̀kan ni wọ́n bẹ̀rẹ̀ sí lọ. Tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé ní òwúrọ̀ ọjọ́ tí mò ń wí yìí, ìyàwó 9 péré ni ó kù sí ọ̀dọ̀ mi.
ọ̀kan nínú wọn ni mo sì ń bá sọ̀rọ̀ lọ́wọ́ nígbà tí ọ̀ràn líle tí mo tún dáwọ́lé bẹ̀rẹ̀. Báyìí ni ìránṣẹ́ ọba kan ló déédéé wọlé tí ó wí fún mi pé ọba ń pè mí. Eléyìí yà mí lẹ́nu, mo sì dìde, mo wọ ẹ̀wù dàńdógò mi, mo dé fìlà elétí ajá, mo sì wọ ṣòkòtò arúmátà mi, mo múra ó di ilé ọba. Bí mo ti yọ sí ọba, ó wò mí tẹ̀ríntẹ̀rín, ó wí pé àkàrà oògùn. Mo sì dá a lóhùn báyìí pé kábíyèsí, èmi náà ní àkàrà oògùn. Èmi náà sì tún dáhùn pé kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ tọ́, ọmọ abẹ́ yín ni gbogbo wa ń ṣe àkàrà oògùn. Èmi náà sì tún fèsì báyìí pé kábíyèsí, ọkùnrin lẹ ké sí, àkàrà oògùn ni mí ní tòótọ́. Bí orúkọ mi ti rí náà ni èmi pàápàá rí. Oṣó kò lè jẹ mí, àjẹ́ kò lè pa mí lára, ẹlẹ́bọ lóògùn kò sì lè rí mi gbéṣe. Ọba sì tún bú sí ẹ̀rín, ó wí pé jókòó ní ọwọ́ ọ̀tún mi. Lẹ́yìn ìgbà tí mo jókòó tán, ọba kọjú sí mi, ó sì wí pé ọmọ mi àkàrà oògùn, mo ní iṣẹ́ kan láti bẹ̀ ọ́. Iṣẹ́ pàtàkì sì ni, ṣùgbọ́n kí n tó sọ iṣẹ́ náà pàápàá fún ọ, mo bi ọ́, ǹjẹ́ ìwọ yóò lè ṣe é fún mi? Ó fẹ́rẹ̀ má tí ìdákẹ́ tán nígbà tí mo fèsì báyìí pé kábíyèsí, ọ̀rọ̀ kékeré ni èyí nì. Ibi tí ó wu ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí, ibi tí ó wu olówó ẹni ní rán ní lọ. Ibikíbi tí ẹ bá fẹ́, ẹ rán mi. Òun sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ, ó wí pé ọmọ mi, ǹjẹ́ ìwọ mọ̀ pé kò sí ohun kan tí ń bẹ nínú ayé yìí tí ó kọjá àlàáfíà bẹ́ẹ̀? Ǹjẹ́ ìwọ sì mọ̀ pé kò sí ohun tí ó lógo ju ríran ìlú ẹni lọ́wọ́ lọ? Nítorí wọn ni èmi ó sì ṣe rán ọ ní iṣẹ́ tí mo sọ. Kí bàbá mi tó kú kan tí ó wà ní apá ọ̀nà igbó irúnmọlẹ̀, orúkọ ìlú náà a máa jẹ́ Òkèláńgbòdo. Ó sọ pé ọba ìlú yìí ní nǹkan kan lọ́wọ́ tí máa fi fún àwọn ògbójú ọdẹ tí ó bá lọ sí ibẹ̀. Kò kúkú dárúkọ nǹkan náà fún mi o, ṣùgbọ́n ó sọ pé bí nǹkan náà bá bọ́ sí ọwọ́ ọba kọ́ba, ìlú òun ni ó sì lókìkí jùlọ nínú gbogbo ìlú tí ń bẹ nínú ayé. Níwọ̀n bí mo sì ti rí i pé ìwọ jẹ́ ògbójú ọdẹ tí òkìkí rẹ̀ sì ti kàn káàkiri gbogbo ayé, nítorí ìgbà méjì tí ìwọ lọ ṣe ọdẹ nínú igbó irúnmọlẹ̀ wọn ni. Pẹ̀lú ayọ̀ ni mo fi pè ọ́ lónìí. Mo jú gan ní Òkèláńgbòdo náà fún mi, kí o sì gba nǹkan náà wá láti ọwọ́ ọba ibẹ̀. Nígbà tí mo ti máa ń gbọ́ onírúurú nǹkan nípa Òkèláńgbòdo yìí, n kò sì tí ì ní tó lè dé ìlú náà pàápàá. Olúwa rẹ̀ yóò ní láti la igbó irúnmọlẹ̀ kọjá. Ìgbà tí olúwa rẹ̀ bá sì là á kọjá tán ni ó tó ṣe ìbẹ̀ nínú ayé, nítorí gbangba ni àwọn ará ibẹ̀ máa ń gbọ́ àkùkọ tí ó bá ń kọ ní ìsálú ọ̀run. Èyí náà lè mọ bí ọkàn mi kò ti nífẹ̀ẹ́ lọ tó. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí mo ti ṣe ìlérí fún ọba pé kí ó rán mi ní ibikíbi tí ó bá fẹ́, ọ̀ràn dandan ni kí n lọ. Òótọ́ sì ni ẹ̀yin àgbà ń sọ nígbà tí ẹ wí pé bí ọmọdé ní aṣọ bí àgbà, kò ní lè ní àkísà bí àgbà. Mo túbá o, mo rí nísinsìnyí wàyí pé bí ojú mi ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan sẹ́yìn tó nì, síbẹ̀ ọgbọ́n inú mi kò tó burú náà.
nítorí ìlú mi ni wọ́n lọ. Ṣùgbọ́n nǹkan kan wà tí mo fẹ́ kí ẹ ṣe fún mi. Mo fẹ́ kí ẹ pàṣẹ kí wọ́n lu agogo yí ìlú ká, kí ẹ pe àwọn ògbójú ọdẹ mìíràn bí èmi, kí ẹ rán wa lọ, kí ó má jẹ́ pé èmi nìkan ni yóò fi orí la ikú lọ. Èyí ni pàápàá kò le tó. Ó yẹ kí ẹ ránṣẹ́ sí àwọn ìlú tí ń bẹ ní agbègbè pẹ̀lú, kí àwọn ògbójú ọdẹ inú wọn jáde wá fún ìrìn àjò sí òkè Láńgbòdo yìí. Bí ẹ bá ti ṣe èyí nì, ó parí. Lílọ yá. Inú ọba dùn láti gbọ́ ọ̀rọ̀ ẹnu mi. Wéré ó pàṣẹ kí wọ́n ṣe ohun tí mo wí. Nígbà tí ó sì máa tó ọjọ́ mẹ́ta, àwọn ọdẹ ti kún ààfin. Nígbà tí mo wo àárín wọn, n kò rí ọkùnrin kan báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Kàkó. Mo sì mọ̀ dájú pé ó yẹ kí ó bá wa lọ. Bí ìtàn rẹ̀ ti ṣe lọ nìyí. Ìyá rẹ̀ egbére ni, bàbá rẹ̀ ewèlè ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n bí i, àwọ̀ ara rẹ̀ jọ ti ènìyàn púpọ̀, bẹ́ẹ̀ sì ni àwọn ẹ̀yà ara rẹ̀ pẹ̀lú. Àwọn bàbá àti ìyá rẹ̀ tí wọ́n jẹ́ iwin kò fẹ́ èyí, wọ́n sì gbé e sọnù sí ìgọ̀ igi kan nínú igbó. Orúkọ igi náà máa jẹ́ Àkó. Ọdẹ kan tí ń rékọjá rí i, ó sì gbé e wá sí ilé, ó sì bẹ̀rẹ̀ sí nítorí tí mo bá a ní ìdí igi Àkó. Nígbà tí mo wà ní ọmọdé, a jọ máa ń ṣeré ni. Àkókò náà ni mo sì ti mọ irú ènìyàn tí yóò jẹ́. Nígbà tí ó di ọmọ ọdún 12 ní ilé, ṣùgbọ́n nígbà tí ó pẹ́ tí ẹranko náà rà, Kàkó lọ sí, àti ìgbà náà ni a sì ti máa ń pè ní Kàkó oníkùmọ̀ ẹkùn. Ní kété ìgbà tí bàbá tèmi kú, náà ni ọkùnrin tí ń ṣe alágbàtọ́jú rẹ̀ kú. Àkókò tí èmi sì fi lọ sí igbó irúnmọlẹ̀, ni òun náà bá igbó kan lọ ní ẹ̀bá ìlú wa tí orúkọ rẹ̀ ń jẹ́ Igbó Ńlá. Igbó burúkú ni Igbó Ńlá. Ẹranko búburú ibẹ̀ pọ̀ ju ti igbó irúnmọlẹ̀ lọ, ṣùgbọ́n iwin ti igbó irúnmọlẹ̀ pọ̀ ju ti ibẹ̀ lọ. Ní àkókò tí a fi ń pèrò òkè Láńgbòdo yìí, kàkókò tí ti Igbó Ńlá dé, mo sì lọ sí ibẹ̀ lọ bá a. Kìí ṣe ọjọ́ tí mo lọ yìí ni mo dé ibẹ̀, nítorí ó pẹ́ kí n tó kúrò ní ilé. Ọ̀nà ni mo sùn. Ṣùgbọ́n nígbà tí ó tó déédéé agogo 10 òwúrọ̀ ọjọ́ kejì, mo kan Kàkó lára. Nígbà tí mo rí aṣọ, àṣé ó ń gbé iwin kan ní ìyàwó lọ́jọ́ náà ni. Bí ó ti rí mi, ó dìde lórí igi tí ó jókòó lé, ó sá sí mi, ó dì mọ́ mi, a sì yọ̀ mọ́ ara wa. Ó wí fún mi ohun gbogbo tí ojú òun ti rí sẹ́yìn nínú Igbó Ńlá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó rò fún mi, ṣùgbọ́n n kò rí ààyè tò wọ́n lẹ́sẹẹsẹ nísinsìnyí, nítorí bí mo bá máa sọ wọ́n, èyí ni yóò gba ìwé mìíràn gidigbi. Lẹ́yìn tí ó parí ọ̀rọ̀ rẹ̀ tán, èmi náà ro ohun tí ojú mi ti rí fún un. Nígbà tí mo sì parí ìyìn rò, àwa méjèèjì tún di ara wa mú lẹ́ẹ̀kejì, a sì yọ ayọ̀ ńlá, nítorí alágbára pàdé alágbára. Ògbójú ọdẹ. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Ògbójú o. Ògbójú ọdẹ. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Ẹ̀rù ẹbọra ń bà mí o. Bí a ti ń ṣe báyìí, n kò gbàgbé ohun tí mo bá wà. Nígbà tí ó sì pẹ́ díẹ̀, mo dáhùn, mo wí pé, Kàkó oníkùmọ̀ ẹkùn, ìwọ alábàáṣiré mi láti ìgbà èwe mi wá, ó kò jẹ́ kí n pa òwe kan fún ọ̀ǹdàn.
Òun sì dáhùn, ó wí pé, àkàrà ògùn mi ọ̀wọ́n, pa kí n gbọ́. Èmi náà sì ń bá ọ̀rọ̀ mi lọ, mo ní, ǹjẹ́ ìwọ mọ̀ pé bí iná kò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kò lè tán lè kánná bẹ́ẹ̀? Òun sì tún fèsì báyìí pé, bẹ́ẹ̀ ni kò sí irọ́ níbẹ̀. Mo sì ń sọ ọ̀rọ̀ mi lọ, mo ní, Kàkó, bí a kò bá tí ì borí gbogbo ìyọnu, a kò mà gbọ́dọ̀ dúró. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló kù fún wa láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ itú ló kù fún wa láti pa. Ọ̀pọ̀lọpọ̀ àrà ló sì kù fún wa láti dá. Nítorí ìlú wa kò tí ì ní orúkọ tó lábẹ́ ọ̀run. Bí kò bá ní ìdí, obìnrin kò ń jẹ́ Kúmólú. Bí kò bá ní ìdí, ó kò ní déédéé ṣe báyìí rí mi. Ìdí rẹ̀ tí mo fi wá ní èyí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdẹ tí wọn kò gbójú tó wa ni wọ́n múra báyìí, tí wọ́n fẹ́ lọ sí òkè Láńgbòdó. Wọ́n fẹ́ lọ jà nítorí ìlú wa. Nígbà tí mo sì ronú nípa èyí títí, mo rí i pé ó yẹ kí a bá wọn lọ. Nítorí bí a kò bá lọ, ọ̀ràn ìtìjú ni yóò jẹ́ fún wa. Àti pàápàá, yóò dàbí ẹni pé ti ara wa ni a mọ̀, a kò mọ̀ ti ìlú wa. Bẹ́ẹ̀ ni kò yẹ kí a gbàgbé ilé. Nítorí bí ọkọ̀ rí òkun bí ó rí ọ̀sà, kò ní ṣàìfi orí fún elébùté. Kò sí bí a ti lè ṣe nínú igbó tó kí a má padà lọ sí ilé wa. Mo rò pé ó yẹ kí a gba ọ̀ràn náà yẹ̀wò, ọ̀rẹ́ mi. Kí a má fọ ọ̀rọ̀ gùn bí ilẹ̀ bí ẹni. Kàkó di gbogbo ẹrù rẹ̀ kúrò nínú igbó ńlá. Ó múra, ó tẹ̀lé mi. Gẹ́gẹ́ bí àṣà àwọn ewin tí ń bẹ nínú igbó ńlá, ọdún keje tí ìyàwó wọn bá ti ń bá wọn gbé ni wọ́n tó gbọ́dọ̀ ṣe ìgbéyàwó. Ìyàwó á ti bímọ, tọkọtaya náà á sì ti mọ ìwà ara wọn. Bí ìwà wọn bá bá ara mu, wọn á gbé ara wọn ní ìyàwó. Èyí ni arédè. Bí ìwà wọn kò bá sì bá ara mu, wọn á kọ ara wọn sílẹ̀ tayọ̀tayọ̀. Ọkùnrin a máa wá aya mìíràn ká, obìnrin a sì máa fi ara rẹ̀ wá ọkọ kiri. Ara àṣà wọn náà ni ó jẹ́ kí n bá Kàkó tí òun ti màrìwò ọ̀pẹ lára ní ọjọ́ ìgbéyàwó rẹ̀ yìí. Àṣà wọn tí mo ti kà sílẹ̀ wọ̀nyí yóò fi hàn yín pé ọdún keje tí Kàkó ti ń bá ìyàwó rẹ̀ gbé ni mo bá a ní igbó ńlá. Ohun ìyàlẹ́nu ni yóò sì jẹ́ fún yín láti gbọ́ pé títí tí Kàkó fi múra tí ó tẹ̀lé mi lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ gan yìí, kò sọ fún ìyàwó náà rárá. Ìwà ìdára pátápátá gbáà ni. Nígbà tí onítọ̀hún gbọ́, ó sáré wá bá wa lọ́nà. Ó dì mọ́ ọ ní ẹsẹ̀. Ó sì wí báyìí pé, kí ni mo ṣe tó bẹ́ẹ̀ ọkàn mi? Ọ̀ràn wo ni mo dá tó bẹ́ẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tó bẹ́ẹ̀? Ọ̀nà wo ni mo gbà fi ṣẹ̀yìn? Eré ọkùnrin mìíràn pẹ̀lú mi ni. Abẹ́ gbọ́ pé mo sọ̀rọ̀ àìdá sí yín ni. Mo ń hùwà ọ̀lẹ ni. N kò wọ oúnjẹ lákòókò ni. N kò fìfẹ́ hàn tó ni. Ẹ gbọ́ pé mò ń jà kiri bí. Ẹ gbọ́ pé ọ̀rọ̀ ọmọ ìta ń tẹnu mi jáde bí. Mò ń ná ìnákùná bí. Mò ń ṣe àṣejù fáàrí bí. Tàbí mò ń rin ìrìn ìdọ̀tí ni ń dán. Mò ń hu ìwà ìbìkítà sí yín ni ń dán. N kò gbọ́ràn sí yín lẹ́nu ni ń dán. Tàbí n kò tilẹ̀ mọ ilé tún ṣe. Tàbí n kò mọ àlejò tọ́jú ni. Tàbí n kò mọ àjò yín ṣètò. Tàbí n kò tilẹ̀ mọ èsì ọ̀rọ̀ ni. Tàbí n kò ràn yín lọ́wọ́ tó níbi iṣẹ́ yín ni. Kí ló wá kúkú tó bẹ́ẹ̀? Ẹ sọ fún mi. Ẹ jọ̀wọ́ ẹ sọ fún mi. Nítorí Ọlọ́run, ẹ má ṣàì sọ fún mi, baálé mi, ọkọ mi, olùfẹ́ mi. Kàkó dáhùn, ó sì wí pé, lóòótọ́, obìnrin tó bá mọ ohun gbogbo tí ìwọ kà sílẹ̀ yìí kò ní ṣe ọkọ rẹ̀ láéláé. Bí n kò bá sì ní í purọ́, ìwọ ò fi ọ̀kan nínú wọn ṣẹ̀mí rí títí ó fi kan ẹ̀ṣẹ̀ àìtètè wá oúnjẹ tí ẹgbẹẹgbẹ̀rún àwọn obìnrin máa ń ṣẹ̀ ní wákàtí kan lórí ilẹ̀ ayé. Ṣùgbọ́n ìgbà tí nǹkan bá ti dé, ó dé náà ni. Bí ojú bá mọ igba ewé, a máa wọ̀ ní orí igi. Bí ilẹ̀ bá sì ṣú, igba ẹranko a máa rìn nínú igbó. Ohun gbogbo ni ó ní àkókò wọn. Àkókò eré ọ̀tọ̀ ni. Àkókò ìjà ọ̀tọ̀ ni. Àkókò ẹkún ọ̀tọ̀ ni. Àkókò ayọ̀
ọ̀tọ̀ ní pẹ̀lú àkókò lílọ mi nìyí, ọ̀ràn dandan sì ni kí n lọ. Nítorí náà máa bá tìrẹ lọ, èmi náà yóò máa bá tèmi lọ. Bó o bá rọ́kọ mìíràn fẹ́, ṣùgbọ́n má ṣe gbẹ́kẹ̀lé tèmi mọ́. Ọmọ ọlọ́mọ bá lé rẹ lọ, ó dìgbà o. Nígbà tí Kàkó dáhùn báyìí tán, obìnrin yìí bú sí ẹkún. Ó sì tún bẹ̀ẹ́ títí ṣùgbọ́n òun kò tilẹ̀ dá a lóhùn kan. Ó mú kùmọ̀ rẹ̀ lọ́wọ́, ó fi àdá rẹ̀ sí àkọ̀, ó ń lọ kíákíá bí ìgbà tí àwọn alákọ̀wé bá ń kánjú lọ sí ibi iṣẹ́ wọn. Obìnrin yìí rí i pé ọ̀ràn náà ti bọ́ sí orí, ó sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ tàánú báyìí pé. Báyìí ni ìwọ tún wá ṣe ìwọ ọkùnrin yìí. Ní ọjọ́ tí ìwọ kọ́ fẹ́ mi mo kọ̀ fún ọ, ṣùgbọ́n ìwọ fọ́nú títí o sì tọ̀ mí jẹ títí. Ó mú mi gbàgbọ́ pé kò sọ́kùnrin tó dàbí rẹ̀. Wọ́n sì fi ìfẹ́ mi fún ọ. Tó bẹ́ẹ̀ tí àìsàn dé sí mi, tí wèrè ìfẹ́ gùn mí, tí wárápá ìfẹ́ sì gbé mi nítorí rẹ̀. Bí mo bá máa jẹun àfi bí mo rí ọ, bí mo bá máa mu omi àfi bí mo rí ọ, bí mo bá máa lọ sí òde àfi bí o bá mi lọ, bí mo gbóhùn rẹ níbì kan àfi bí mo dé ibẹ̀. Ìgbà tí ìfẹ́ bá sì gùn mí ní ilé mi, èmi á wá sí ẹ̀bá ilé rẹ. Èmi á máa sọ̀rọ̀ kétékété kí ìwọ bá gbúrò mi. Ìwọ mọ̀ pé o kò ní ìyá, n kò sì ní bàbá. Ó mọ̀ pé n kò ní ẹ̀gbọ́n, n kò sì ní àbúrò. Ìwọ nìkan yìí ni ó dípò gbogbo wọn fún mi. Ṣùgbọ́n lẹ́yìn tí ọwọ́ wá wọ ọwọ́, tí ẹsẹ̀ wọ ẹsẹ̀ tán báyìí, ó tún fẹ́ já mi sílẹ̀ lọ́sàn-án gangan. Kí àwọn iwin bá máa fi mí ṣe ẹ̀sín, kí wọ́n sì máa wí fún mi pé, ṣé ìwọ mọ̀? Ó ṣe ṣe é. Ọlọ́run yóò dá ọ lẹ́bi wá bátẹnijẹ́ ọkùnrin yìí. Bí ó ti sọ báyìí tán, ó dì mọ́ Kàkó, ó ní. O kò ní lọ lónìí, o ní láti wá bí o ṣe máa ṣe mí sí. Inú bí Kàkó nígbà tí ó pẹ́ tí obìnrin yìí ti dì í mú. Ó yí ojú padà, ó sì fa àdá rẹ̀ yọ, ó ní. Ìwọ oníkúpa ní obìnrin, ìwọ àjẹ́ obìnrin, ìwọ tí òun fẹ́ dí mi lọ́nà ibi iṣẹ́ mi. O kò mọ̀ pé kí ilẹ̀ tó pa òṣìkà, ohun rere ó ti bàjẹ́. Kí Ọlọ́run tó dá èmi lẹ́bi, wọ́n dá ọ lẹ́bi tirẹ̀. Bí ó ti wí báyìí tán, ó ṣá alágbède méjì. Díẹ̀ ló sì kù kí ó bẹ́ ẹ já. Obìnrin náà sì ṣubú lulẹ̀, ó ń jẹ àkòrò ikú, ó sì ń kígbe Kàkó. Ó ké lọ sí ọ̀run. Ẹ̀rù bà mí gidigidi. Kàkó! A mú ọ̀nà wa pọ̀n, ó di ilé bàbá mi ni àwa méjèèjì sùn ní ọjọ́ náà, nítorí Kàkó kò ní ilé. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, mo lọ sí ọ̀dọ̀ ọba, mo sì wí fún un pé ó yẹ kí a dá ọjọ́ lílọ wa, a sì dá ọjọ́ 9. Láàrin ọjọ́ 9 yìí, èmi àti Kàkó gbádùn ara wa púpọ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ wa tí wọ́n ti ń gbé inú igbó láti ọjọ́ tí ó ti pẹ́ ni wọ́n wá sí ilé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a sì ń lọ máa kí wọn, tí gbogbo wa jọ máa ń yí òde ẹmu kiri. Ìgbàkígbà tí a bá sì sọ̀rọ̀ kan ti Kàkó àti ìyàwó rẹ̀, gbogbo wa máa ṣe yẹ̀yẹ́ pé pa mí kí n kú ṣe orí bẹ́ńbẹ́ sí ọkọ ìyàwó Kàkó. Bí ẹ̀fọn ni ọjọ́ 9 fẹ́ lọ. Nígbà tí ó sì ti di alẹ́ ọjọ́ 9 ni èmi àti Kàkó ti di ẹrù wa sílẹ̀. Bí ilẹ̀ ọjọ́ 9 sì ti mọ́ ni a ti ṣe iṣu tí a gún iyán jẹ. Ní ìwọ̀n agogo 7:30 òwúrọ̀ ni a múra. Àwọn ènìyàn pọ̀ bí ìgbà tí eṣú bá já sínú oko. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdẹ kò tí ì dé nígbà tí àwa ti dé. Ṣùgbọ́n kí ó tó di nǹkan bí agogo, ìròyìn kò tó àfojúbà. Ẹ̀rù àwọn ọdẹ wọ̀nyí bà àwọn tí ń wòran. Gbogbo wọn sì gbọnlẹ̀. Wọ́n wọ ẹ̀wù ọdẹ wọn. Wọ́n fi àpò ọdẹ kọ́ apá. Wọ́n fi àkọ̀ àdá wọn kọ́ èjìká. Òmíràn wọ ṣòkòtò. Òmíràn ṣá ìbàǹtẹ́. Gbogbo wọn sì fi oògùn pa ìbọn wọn. Ó dúdú bí ọṣẹ. N kò ní tàkì
tí wọ́n jẹ́ ògbójú ọdẹ jùlọ nínú wọn. Èyí ni pé àwa tí a jẹ́ akọni jẹ́ 7 tí a bá mú mi pẹ̀lú wọn. Wọ́n ò dárúkọ wa bí a ti ṣe tò lọ lẹ́sẹẹsẹ níwájú ọba. Ẹni kìíní ni Kàkó oníkùmọ̀ ẹkùn. Mo ti sọ ìtàn eléyìí nì fún yín. Ìkejì ni Ìmọ́dòye tí ó jẹ́ ìbátan mi ní ìdí ìyá. Nígbà tí ó yẹ ló sì gbà ní ọ̀dọ̀ rẹ̀. Ní odidi ọdún 7 náà, ẹyọ atare kọ̀ọ̀kan ni ó máa ń jẹ lójoojúmọ́. Ó mọ ògùn púpọ̀, ó gbọ́n púpọ̀, ó ní ìmọ̀ púpọ̀, ó sì jẹ́ olóye lórí ọdẹ. Èyí náà ni ó sì jẹ́ kí gbogbo ènìyàn máa ń pè é ní Ìmọ́dòye. Èyí ní ìmọ́dàpọ̀ mọ́ òye. Èmi ni ó dúró sí ipò kẹta. Ẹni kẹrin ni olóhùn iyọ̀ tí ó dára ju gbogbo ọmọkùnrin tí ń bẹ nínú ayé lọ, tí ó mọ orin kọ jùlọ, tí ó sì mú bí ó bá ń kọrin, iná a máa jáde lẹ́nu rẹ̀, orin ògèdè ní sì máa kọ. Ẹni karùn-ún ni elégbèdè ọdẹ. Ó jẹ́ ọmọ ènìyàn ṣùgbọ́n àárín àwọn ẹranko ló dàgbà sí. Nítorí nígbà tí wọ́n bí i, ojú 3 ni ó ní. Ó ní 2 síwájú, ó sì ní 1 sí ìpàkọ́. Eléyìí bà ìyá rẹ̀ lẹ́rù, nítorí ọmọ olójú 3 kò ṣeé bí. Ìyá rẹ̀ bá gbé e sọ sínú igbó. Ibẹ̀ ni ó sì ń bá àwọn ìnàkí rìn tí ó di alágbára. Nígbà tí ó pẹ́, ó wá sí ìlú. Ó sì ń gbé ilé ọba, ṣùgbọ́n ìwà rẹ̀ le púpọ̀, bíi ti ìnàkí ni ó rí. Òun náà ló sì jẹ́ kí gbogbo ènìyàn máa ń pè ní elégbèdè ọdẹ, nítorí elégbèdè ni bàbá ìnàkí. Ó pẹ́, a máa gbóhùn ẹyẹ, a máa gbọ́ ti ẹranko, ó sì lágbára ju kìnìún lọ. Bí ó lù ú kò dùn ún, bí ó gbé e lulẹ̀ kò bìkítà fò ìyẹ́. Eléyìí kì í ṣe ará ìlú wa. N kò tilẹ̀ tí ì rí bí kò ṣe ìgbà tí ọ̀ràn òkè láńgbòdo kanlẹ̀ yìí. Ta fàtà irun, ìyẹ́ kéékèèké ló hù lára tirẹ̀ jáde. Ìgbà gbogbo ni òun sì máa ń tu wọ́n kí àwọn ènìyàn má bàa fi bú u. Ìyẹ́ apá rẹ̀ pọ̀, èyí tí ó wà níbẹ̀ sì tó èyí tí ó fi lè máa fò. Ìgbà tí ó sì máa ń lò ó ní ìgbà tí ìjàmbá bá dé bá a ní igbó ọdẹ. Ibikíbi tí èfò ìyẹ́ bá rán ọfà rẹ̀ ní lọ. Bí òun kò tilẹ̀ rí nǹkan náà, bí ó bá sá ti sọ pé òun fẹ́ kí ọfà òun lọ bá a, ọfà rẹ̀ yóò wá nǹkan náà rí. Ṣùgbọ́n òun kò gbọdọ̀ lò ju ọfà 7 lóòjọ́, bí kò bá fẹ́ rí ìbínú ṣoko tí alágbẹ̀dẹ ọ̀run, ẹni tí ó fi ọfà náà ta bàbá rẹ̀ lọ́rẹ. Ẹni keje ní àràmàdà ọkùnrin tí í ṣe ìbátan ìfò ìyẹ́ ní ìdí bàbá. Òtútù yóò máa mú un. Bí iná náà bá sì ti gbóná tó, àti bí oòrùn náà bá ti pọ̀ tó, ní òtútù rẹ̀ yóò máa pa á tó. Bí òtútù bá sì mú, ooru yóò máa mú òun. Òdì ni gbogbo nǹkan tirẹ̀ ń bọ́ sí. Báyìí ni a jẹ́ onírúurú ènìyàn tí a ń lọ sí ìrìn àjò ńlá yìí. Nígbà tí gbogbo wa sì dúró tán, tí a tò lọ lẹ́sẹẹsẹ, ọba gbà wá ní ìyànjú. Lẹ́yìn tí òun sì dákẹ́, Ìmọ́dòye bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Ẹ wá láti hùwà lónìí. Ẹ wu ìwà bí ọmọ ènìyàn. Ẹ ṣe bí ọmọlúwàbí sí wa. Ẹ mú kí orí wa yá. Ẹ mú kí àyà wa balẹ̀. Ẹ sì mú kí ọkàn wa ṣí sí ìrìn àjò wa. Bí kò bá sí ohun tí ó ṣe ẹ̀ṣẹ̀ kì í ṣẹ̀. Bí kò bá nídìí, ẹ kò ní déédé ṣe báyìí rí wa. Gbogbo àwa tí àyè náà sì ni. Àjò kì í dùn títí kí onílé má relé. Kò sí bí ìdálẹ̀ ti lè dùn mọ́ wa tó kí a má rántí ilé wa. Bí ìlú ẹni kéré tí ó dàbí ìtẹ́ ẹyẹ, ìlú ẹni ni ìlú ẹni. Bí ìlú ẹni dọ̀tí tí ó dàbí orí ààtàn, ìlú ẹni ni ìlú ẹni. Bí ìlú ẹni rẹ ẹ̀yìn tí ojú àwọn olùgbé rẹ̀ kò là rárá, ìlú ẹni ni ìlú ẹni. Àwọn onílù ní sì ṣe ìlú, àwọn ní sọ ìlú ìdọ̀tí di mímọ́.
àwọn nísì sọ ìlú kékeré di ńlá. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wí pé ìlú òun kìí ṣe tán mọ́, gọngọsọ ènìyàn ni. Nínú ọ̀pọ̀lọpọ̀ òye àti ìmọ̀ mi, mo rí i pé ìrìn àjò tí ó léwu ni ó wà ní iwájú wa. Ibi yóò máa gun orí ibi, ìyà yóò máa gun orí ìyà, ìyọnu yóò máa gun orí ìyọnu. Bí a ti lọ kọ́ ni a ó bọ̀, ọ̀pọ̀lọpọ̀ kì yóò fi ojú rí ìlú yìí mọ́. Ṣùgbọ́n bí a bá lọ tán, ẹ má ṣe gbàgbé wa. Ǹjẹ́ mo kí yín lórúkọ àwọn ẹlẹgbẹ́ mi wọ̀nyí, àwọn alábùkún ènìyàn tí ń lọ sí òkè Láńgbòdo. Ó dìgbà o. A tán sílẹ̀ fún yín, a fi ilé sílẹ̀ fún yín, a fi ọ̀nà sílẹ̀ fún yín. Ẹ jọ̀wọ́, ẹ má ṣàìṣe ẹ̀yìn deni. Bí a bá padà, gẹ́gẹ́ bí a kò bá sì tún rí yín mọ́. Ìpàdé sí ẹkún, àwọn ọkùnrin sì fa ojú wọn ro. Ṣùgbọ́n òun kọjú sí wa, ó wí pé, ẹ̀yin ẹlẹgbẹ́ mi tí ẹ̀ ń lọ sí òkè Láńgbòdo, ẹ ṣe ọkàn yín gírí, kí ẹ sì ṣe bí alágbára. Ògo wo ni ó wà fún ẹni tí ń ṣe afẹ́ káàkiri inú ayé, tí kò sì ṣe ìlú rẹ̀ ní oore olóòkan? Iyì wo ni ó wà fún ọ̀lẹ ènìyàn tí ó tó ti akọni ọkùnrin ra? Bí fàárí rẹ̀ bá dúró ní ìṣẹ́jú kan, ìṣẹ́jú kejì ni àṣírí rẹ̀ yóò tú. Èé àti rí tí ẹ̀yin fi fa ojú ro? Ṣódẹkẹ́ ṣe tirẹ̀ láàrin Ẹ̀gbá, ó bá tirẹ̀ lọ. Ògèdèǹgbé ṣe tirẹ̀ láàrin Ìjẹ̀ṣà, ó bá tirẹ̀ lọ. Ògúnmọ́lá ṣe tirẹ̀ láàrin Yorùbá, ó bá tirẹ̀ lọ. Ìjẹ́ mo bi yín, a ó ṣe tiwa tàbí a kò ní ṣe tiwa? Ọ̀nà tí Ìmọ́dòye fi sọ̀rọ̀ yìí dára púpọ̀. A ó ṣe tí jẹ́ ká lọ. Èmi mọ̀ bá ṣe tiwa, ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká gbówó yá lọ. Ẹ jẹ́ ká lọ. Ojú wa, oru wa o, ojú wa o, ojú wa o, ó mà ṣe ó dìgbà kan. Ojú wa, oru wa o. Bẹ́ẹ̀ ni a kọrí sí ọ̀nà, gbogbo ènìyàn sì wọ́ tẹ̀lé wa. Wọ́n sì wá dé bodè kí wọ́n tó fi ẹkún padà, kí wọ́n tó lọ sí ilé. Lẹ́yìn ìgbà tí gbogbo wọn padà tán, ọkùnrin arúgbó kan tẹ̀lé wa. Nígbà tí a sì rìn díẹ̀, tí ó mọ̀ pé gbogbo ènìyàn ti padà tán, ó dá wa dúró, ó sì bá wa sọ̀rọ̀ báyìí pé, ẹ̀yin ọmọkùnrin, lílọ ni ẹ̀ ń lọ yìí, ọwọ́ méjì ní gbẹ́rù dé orí, ọmọ ìka ọwọ́ márààrún ní sì gbóúnjẹ dẹnu. Ẹ fi ìmọ̀ yín ṣọ̀kan. Láti òní lọ, ẹ má ṣe rántí ilé mọ́. Ibi tí ọ̀nà bá kọjú sí ni ẹsẹ̀ ẹ tọ̀. Ibi tí ẹ bá ń lọ ni kẹ́ ẹ fojú sí. Bí àwọn ẹranko búburú bá bá yín jà, ẹ bá wọn jà. Bí àwọn ẹ̀mí búburú bá yọ yín lẹ́nu, ẹ yọ wọ́n lẹ́nu. Bó bá sì kù ẹ̀yin nìkan, kí ẹ tún èrò ara yín pa. Bí ẹ bá gbọ́ ọ̀rọ̀ mi wọ̀nyí, yóò dára fún yín. Ṣùgbọ́n bí ẹ bá kọ̀ wọ́n, ọjọ́ ń bọ̀ nígbà tí ẹ̀yin yóò wí pé, ọkùnrin arúgbó náà sọ bẹ́ẹ̀ fún wa. Gbégbé ìgbé sóko, ojú wa o, bẹ́ẹ̀ lọ, ó mà ṣe àsúnrí wa, àgàrà ó Ìmọ́dòye. Nígbà tí ó wí báyìí tán, ó fi omijé padà lẹ́yìn wa, ó bá ilé lọ. Ojú wa o, ojú wa o, bẹ́ẹ̀ lọ, ó mà ṣe ó dìgbà kan. Ojú wa, oru wa o, ojú wa o, ojú wa o, bẹ́ẹ̀ lọ, ó mà ṣe ó dìgbà kan. Ojú wa,
ìkọ̀tàn olóyè D.O. Fágúnwà, olóòtú ìtàn Ọlánrewájú Adéwùsì, onímọ̀ ẹ̀rọ ìsohùnpọ̀ Blessed Akun, àwọn ẹ̀dá ìtàn Ìmọ́dòye Ọpẹ́yẹmí, àwọn ọdẹ Ọlájídé Olúwarántí, Ọpẹ́yẹmí Àjàdí, Ayọ̀kúnlé Adéfúyè, Ọlá ọkùnrin arúgbó, Àkàrà Òògùn Ọlánrewájú. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí 0703 595 2060 0703 595 2060. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Ẹ̀rù ẹbọra ń bà mí o.